ẹ má gbé nǹkan kan fún mi ẹ jẹ́ kí má tí ní ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bàjẹ́ ẹ jẹ́ kọ́kọ́ kan ṣiná báwo dẹ ṣe kan máa lu ẹ máa bomi ẹ níhà mi ò láìké tí wọn pọn àgbájẹ ni mò ń bá ẹ sọrọ níṣẹ nígbà tó dé bínà náà bàjẹ. ẹyin náà ẹ yọ ẹpọn wọn síra wọn ẹpọn ẹ. fọ́ọ̀kẹ́ tó máa wọ tó máa wá kí mi nínà ló jẹ́ kan yọ ẹpọn ago ẹ̀yàn ló fẹ́lẹ́ ìta mi lọ́yọ̀ láti oxford mo sọ mo sọ. Mo sọ lójoojúmọ́ ẹ̀pà agbo eléyìí ní sísẹ́ ṣe yọ sí kílẹ̀ fẹ́ẹ́ kí n fi máa ṣe kẹta rẹ̀. Àbọ̀fẹ́ kò tó ju ẹ̀pà agbo lọ wá fún yín mọ́. Trẹ́lẹ̀ wa lè jẹ ẹ̀pà agbo. Ẹ bá ṣe ọ púpọ̀ nú ẹ. Mami ọmọ lè jẹ bá bú. Mo sì ti kú dada wọn ni. Àjọba kò ní ṣiṣẹ́ bí o ti ṣe ní ni o ti mọ tó wà bẹ́ẹ̀. Mo lọ tayọ tó o bá tayọ lọ rí mú lọ rí ṣe láyé. O ti bàjẹ́ fún ẹgbà kan ní kò ní bàjẹ́ fún ẹgbà. Àmì Jésù. O jẹ bàjẹ́ fún wáńgbà ẹ̀ náà ni. Bẹ̀lá kọ́ bọ̀rọ̀ wa. Orí ìyá tó bí ẹni ní kò ló bá sọ yẹn. Invite ni nìyà, ń pè sí Premier wa Ìjà fún. Oṣù sí Premier Ìjà fún ọ, ló gbé sí màá sí, o gbé ògógóró wá fún mi. Ẹ mọ̀ pé Jésù gan fọ́ sí orí pẹ̀lú owó sọ́sẹ̀ ní o sì mi lọ sí ni. Ẹ̀jẹ̀ mi mú ògógóró ni. Ara kan tí ẹyin kọ́ lẹ máa mú. Ẹ̀mí mi ni ara kan sí ara wa kìí sẹ́wọ̀n fún mi bẹ́ẹ̀ ni. Ẹ̀jẹ̀ àdúrà náà ni sàfánù ìjàkúmọ̀dì mú mi. Awa wa bẹ̀ báyìí. Ìwọ́ tó ń gbọ́ mi nílé o ti ń gbọ́ mi náà nìyẹn o. Ìjàkúmọ̀dì mú mi. Déètì wo ni? 15 ìwọ náà kárà máa sì kìí ṣe bí wọ́n ló ń yí sẹ́sì fún mi. 15 of December ìjàkúmọ̀dì mú mi. I will be live. Wá bá mi pàdé mẹ́. O ò rí mi rí lójú ayé. Wà á rí mi live and direct. Bó tẹ́ rí mi kìí ṣe mi lò rí o. Mo fi Kristi bẹ̀ wá wo ìjàkúmọ̀ kó o lè rí mọ́ mi jí o. Ìjẹ́ nọ́mbà sọ wá wo. Mi ò bẹ́ rí mò ń bẹ́ ẹ báyìí ni o. Dọ̀bálẹ̀ jẹ́ kan rí ẹ kúnlẹ̀ ní kúnlẹ̀ kí ká bẹ àwọn èèyàn ni. Mo tiẹ̀ ní nìkan bẹ̀ yí wèrè láfi wo wèrè Nàìjíríà yìí. Màá bẹ̀ wọ́n wá wá wọn bí wọ́n dá. Ṣépo lè ká gàsíta kó bá rìn wá. Wà á rí rò. Wọ́n mi àfi pèpè. Èmi àfi pèpè wọ́n ogún bẹ lára mi ẹ̀ mà. Ẹ mọ̀ pé ogún bẹ lára mi. Mi ìbáyé sọ̀rọ̀ ogun ọ̀rọ̀ Kristi bẹ lára mi bí ẹrù. Bí Ogun state lẹ́nu yìí. So on the 15th of December we will be live. We will be outside for Olympia. Ọmọ wa ni ẹjọ́ ṣe Awalabi. Awalabi kò sí ẹni tó tún lè bá a ṣe é jẹ́ àwa ìlú Awalabi. Ọlọ́run ó sì túbọ̀ ṣe. Ọlọ́run á mọ ọjọ́rọ́. O ò ní kú dọjọ́ náà. Èmi náà ò ní kú dọjọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo mi náà ẹ̀ ní kú dọjọ́ náà. Ikú ayọ̀ báyìí lẹ̀yìn náà máa bára yín sùn. Ẹ̀yin náà máa ṣe nǹkan ayọ̀ láyé. Ó yà wọn ò tiẹ̀ tí ìwà ṣe nǹkan ayọ̀ láyé láti gbà tó ti ń gbọ́ mi ìwà máa ṣe nǹkan ayọ̀. Ó yà lọ lọ tayọ. Mi ò ṣe transfer ọjọ́ kìíní àná tó ló máa ṣe transfer bí mo ṣe rí ẹ náà. Ẹ mo ṣe sẹ́mi mímọ̀ ẹ wo yín kọ owó ọlọ́run. Mo di 15 máa gbàgbé àwùjọ ẹ. Gbogbo ọ̀sẹ̀ ni kò ń bẹ́ẹ̀ ni.